studies. How do you mean? They can't spell simple words or even speak good English. I have spent a lot in their present school. Really? What do you plan to do? I think I need to change the school immediately. You want to change their school. Why not bring them to Solar Distinct Group of School? Solar Distinct Group of Schools. Where is that? Education is the best legacy. Education is the key to success. Education is power. The city of Abeokuta, introducing Solar Distinct Group of Schools. The citadel of knowledge with the aim of making students legends are empowering them with the key to success. We have conducive classrooms, standard science laboratory, modern boarding facilities and many more. Solar Distinct College is opposite Crown Royal Hotel, Abiolawe, Abeokuta, Ogun State. Telephone numbers are 080-343-86383 or 080-644-74033. Solar Distinct College, the school with distinction. Ǹjẹ́ a kí yín ẹ̀yin ará lé ní gbogbo ààyè káyè tí ẹ ti ń wo ìkànnì Solar Distinct Television káàkiri àgbáńlá ayé. A kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí yín tológun, a tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò wa, ètò yín Ṣáká Láàárín. Bó lè jẹ́ pé ó tó ọjọ́ mẹ́ta èyí tí a ti ríra wa lórí ètò yìí, ẹ̀yin ará lé ẹ má bínú. Bẹ́ẹ̀ ti ṣe ń pè wá tẹ́ ń béèrè nípa wípé kí ló ṣe ètò Ṣáká Láàárín, kò sí nǹkan tó kò sí aburú kan kí gbogbo nǹkan kí ó lè bá lọ létòlétò náà ni. Lónìí gẹ́gẹ́ bí ìṣe wa a rí pé ètò wa, ètò Ṣáká Láàárín, nínú àwọn ètò tó gbajúmọ̀ èyí tí ó máa ń jáde láti ìkànnì Solar Distinct Television èyí tí a fi kalẹ̀ sí òpópónà Abíọ́lá Way nílùú Abẹ́òkúta ní àyín. Nínú ètò yìí a máa ń gba àlejò àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn tí wọ́n dáńtọ́ láwọn ní àwùjọ wa, pàápàá jùlọ tí a bá rí pé ètò kan ó fẹ́ ṣẹlẹ̀ nínú ìlú èyí tí ó ṣe gbogbo ènìyàn tí ó ṣe wá ní àǹfààní. A máa ń gbìyànjú láti gbé àwọn tí wọ́n jẹ́ alákòóso ètò náà wá sórí ètò yìí láti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Nínú ilé agbára lónìí mo ní àlejò pàtàkì tó ṣe pé òdú ni wọ́n kìí ṣe àìmọ̀ fún olóko, torí kí gbogbo àwa tí a bá ń wo ìkànnà yìí lóòrèkóòrè bàbá ṣe ń wojú àlejò yìí a rí pé a ti gbé wọn wá sórí ètò yìí náà rí. So ilé ò kìí ṣe àkọ́kọ́, bẹ́ẹ̀ ni a sì bí Ọlọ́run bá kó má fi ilé ṣe òpin wíwá wọn ní ààyè yìí. Àmọ́ gẹ́gẹ́ bí ìgbà náà sọ wípé lẹ́nu oníkàn òun ni a ti ń gbọ́pọ̀ òun. Fẹ́ kí bàbá wa tí a gbà ní àlejò lónìí kí wọ́n kí gbogbo ara lé, kí wọ́n sì dárúkọ wọn àti kí ni nǹkan pàtàkì èyí tó gbọ́n wá sí orí ètò wa Ṣáká Láàárín lónìí. Bàbá wa. Ẹ ṣé gan olóòtú. Mo kí gbogbo ara lé ẹ kú àsìkò yìí, àsìkò ọlá Jímọ̀ tèmi kọ́lọ́ba kí ó ṣe ní ọjọ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ láyọ̀ àti àlàáfíà. Orúkọ tèmi ni Alhaji Abdulhakeem Towolawi tí mo jẹ́ alága ìgbìmọ̀ tí ó ń ṣe ètò fún ayẹyẹ S.A. Rasheed Foundation Lecture Week tí a máa ń ṣe ní ọdọọdún ní tó ń ṣe ẹ̀kẹrin ẹ̀ ní tó máa wáyé ní òpin ọ̀sẹ̀ yìí. Now ẹ ṣeun bàbá wa, gẹ́gẹ́ bí wọ́n sọ fún wa, bàbá wa tí a ń gbà lálejò àwọn bàbá wa Alhaji Abdulhakeem Towolawi, wọ́n jẹ́ alága ìgbìmọ̀ èyí tí wọ́n ń ṣe àkóso ètò tí a pè ní S.A. Rasheed Foundation Annual Week. So ó túnmọ̀ sí pé ohun tí ó gbé bàbá wa sórí ètò yìí òun náà nìkan tí a ń pè ní S.A. Rasheed Foundation. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ orúkọ ètò orúkọ foundation yìí, ó túnmọ̀ sí pé ètò ẹgbẹ́ kan ni tó dẹ̀ ní àwọn nǹkan kan tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ ká bi yín léèrè bàbá wa, kí ni nǹkan tí a ń pè ní S.A. Rasheed Foundation àti pé kí ni nǹkan tí foundation yìí kí ni nǹkan tó gbé lọ́wọ́? Ẹ ṣé gan.
S.A. Rasheed Foundation gẹ́gẹ́ bí a ṣe gbọ́ àfihàn pé orúkọ èèyàn kan ni sẹ́nìkan ló ṣe atọ́kùn bí foundation yìí bó ṣe wáyé nínú òye àti ìmọ̀ tí Ọlọ́run bá fún wọn àti gbogbo nǹkan tí Ọlọ́run fi tà wọ́n lọ́rẹ òun náà ti fi ń ṣe ṣàánú fáwọn ọmọ ènìyàn káàkiri ibi tá a wà yìí. So ní àsìkò kan wá rò pé láti lè jẹ́ kí kíní kó kárí kó lọ kọjá agbègbè wa wọ́n á rò pé náà fi dá foundation yìí sílẹ̀ wọ́n fi pè ní S.A. Rasheed Foundation. So a máa ń ṣe láti fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó ní àwùjọ. So ọkọ̀ tí ètò ìwà fún ní ẹ̀. tọ́ adúpẹ́ lọ́wọ́ yín bàbá wa gbogbo náà ni a ti mọ iṣẹ́ tí S.A. Rasheed Foundation tí wọ́n gbé lọ́wọ́ wípé láti fi ṣe àánú fún àwọn tó kù díẹ̀ tó láwùjọ. So gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé oríṣiríṣi foundation òun ló wà ó sì ní ìdí pàtàkì tí wọ́n fi gbé àwọn foundation yìí kalẹ̀. Àwọn foundation kan sì ń bẹ tó ṣe pé wọ́n ní àwọn àǹfààní kan tí wọ́n ń gbà láti ọ̀dọ̀ ìjọba. Ǹjẹ́ S.A. Rasheed Foundation náà ní líǹkì yìí lórí pé bí owó tó fi ń ṣe àánú yìí bóyá ìjọba kan ni ó ń kó owó yìí fún wọn gẹ́gẹ́ bí alága? Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ ní ẹni tó ń ṣe olùdásílẹ̀ foundation yìí òun ló wò nínú pé nǹkan tí Ọlọ́run bá fún wọn tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ láti inú ilé wá fáwọn èèyàn tó súnmọ́ wọn àwọn ẹbí wọn ọ̀rẹ́ wọ́n wá wò pé àwọn gbọ́dọ̀ tún ṣe kó kọjá ibi tó wà yẹn wọ́n ti tún gbé láti wọ́n wò pé àpapọ̀ di foundation. Tabatẹ̀ pé wọ́n ní ìrànlọ́wọ́ ibi tó ń gbégbà pẹ̀lú àjọṣepọ̀ ìtàfẹ́ ṣe ní ọ̀sẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ kan tá à ń pè ní Society of Muslim Professionals àwọn náà ní alága ẹgbẹ́ yẹn. So ìgbà ìsẹ́ni tó bá pé ìrànlọ́wọ́ kan wà á jẹ́ pé láti bí ánú ẹgbẹ́ yẹn tí ẹgbẹ́ yẹn náà wà fún irú ètò bẹ́ẹ̀ yẹn. So àlejò ṣọ́ọ̀pọ̀ tàjọ ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn bọ̀ bóyá pé wọ́n gba ìrànlọ́wọ́ kan láti ọ̀dọ̀ ìjọba kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tọ́ ẹ ṣe wọn bá wa òun ni ẹ̀yin ará lé òun lẹ ti gbọ́ yìí torí pé oríṣiríṣi awuye òun là ń gbọ́ torí kó tó di pé a gbé wá sórí ètò yìí àwa náà ti ṣe àwọn ìwádìí kan lóríṣiríṣi wọn pé ọ̀gbẹ́ni yẹn ó ń gba owó lọ́wọ́ ìjọba ní tó wá fi sọ orúkọ foundation ẹ̀ òun ní gbogbo ará lé òun láti gbọ́ yìí ó túmọ̀ sí pé ẹni yìí pẹ̀lú àjọṣepọ̀ ìgbìmọ̀ ẹgbẹ́ Society of Muslim Professionals òun ni wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n ń ná nínú nǹkan tọ́lọ́wọ́ bá fún àwọn náà láti fi ṣe ọmọ ènìyàn lóore. Ǹjẹ́ ẹgbẹ́ yìí ìyẹn foundation yìí gẹ́gẹ́ bí omi àánú tí wọ́n máa ń fún àwọn èèyàn ǹjẹ́ wọ́n restrict sórí ẹ̀sìn bóyá ẹni tó dá ẹgbẹ́ yìí lẹ́ o mùsùlùmí ni o so àwọn tó lè jẹ àǹfààní foundation yìí mùsùlùmí ni wọ́n ǹjẹ́ àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí náà ǹjẹ́ wọ́n tiẹ̀ ti jẹ àǹfààní foundation yìí rí? Dáadáa kì í ṣe lórí ẹ̀sìn o bó lè jẹ́ pé olùdásílẹ̀ wa náà wọ́n jẹ́ ẹlẹ́sìn nípa ẹ̀kọ́ tí Ọlọ́run bá fún wọn nípa ìlànà ẹ̀sìn tí wọ́n ṣe náà fi gbé ètò ìkàlẹ̀ bọ́ kó wà lórí pé èèyàn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí lórí bá ṣe máa ń ṣe àwọn ètò iná àti gbé lọ káàkiri àti gbé lọ sílé àwọn ọmọ aláìní tí à ń ṣèrànlọ́wọ́ fún wọn àti àwọn ọmọ iléèwé ẹ̀rọ pé náà iléèwé wa àwọn muslim wà bẹ́ẹ̀ christian wà bẹ́ẹ̀ so gbogbo wọn tàwọn ọmọ tàbá rí pé kúdẹ̀ rà tán dẹ̀ jẹ́ ọmọ tí wọ́n ná pọlọ púpọ̀ so a máa ń ṣèrànlọ́wọ́ fún wọn náà kò bá jẹ́ muslim kò bá jẹ́ christian so bá ṣàti jẹ́ pé tàti wò táwọn èèyàn wa a máa náà wọn kọmi tán máa lọ káàkiri tán máa ṣe ìwádìí yẹn má dẹ̀ rí pé ẹ̀tọ́ fún wa yẹn náà àwọn tó yẹ pé wọ́n ó jẹ́ ká fún ni àwọn tó jẹ́ pé ó jẹ́ ká fún tán nídìí ẹ̀ gangan wọn là ń ṣe fún kì í ṣe pé bóyá kàn ń wo àwọn ọmọ ọ̀rẹ́ wa àbí kankan irọ́ o. ẹ ṣeun ẹ kú ohun látàrọ àbáwá alága ìgbìmọ̀ S.A. Rasheed Foundation a rí nígbàtí mo ń bọ̀ wá sí inú yàrá wa lónìí mo wá kọjá ní àdúgbò kan mo rí ibìkan tí wọ́n gbẹ́bọ́ òwò sí tí wọ́n ṣe ẹ̀rọ sí tí wọ́n rí àwọn èèyàn tí wọ́n jẹun tí wọ́n pọnmi nínú àdúgbò yẹn nígbàtí mo wá tẹ́jú kan mo kọ̀ rí tán kọ̀ọ̀kan tó kọ S.A. Rasheed Foundation 2019 ṣé foundation tá à ń sọ yìí náà ni ó fún àwọn aládùúgbò yìí ní lóṣètò mi. lára àwọn iṣẹ́ àánú tí foundation ń ṣe káàkiri náà lè rí yẹn. tọ́ adúgbò fọ́lọ́wọ́n ọba kódà àwọn tí wọ́n jẹ́
ará tó ń gbé àdúgbò yìí mo ní àǹfààní láti fi ọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú wọn. In fact wọ́n ṣe àdúrà tó pọ̀ pé torí pé lára nǹkan tó ń jẹ àwọn níyà nínú àdúgbò yẹn òun ni ètò omi, pé Ọlọ́run dẹ̀ wá ṣe bàbá yìí wọ́n wá dìde wá fún wọn ni wọ́n gbá kódà wọn gbá kọ́wọ́ lọ́wọ́ àwọn pé wọ́n kàn fún àwọn ní kíní wọ́n fún ọlọ́fẹ́ ni. So wá fi àsìkò yìí a fi bí Ọlọ́run bá fún olùdásílẹ̀ foundation yìí, kọ́lọ́run bá kí ó sọ̀rọ̀ bá ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́run bá kí ó bá kún wọn lọ́wọ́, la ilaha illallah. Now nígbàtẹ́ ń sọ̀rọ̀ fún wa ẹni ọdọọdún òun ni ẹ̀ ń ṣe ètò ayẹyẹ ìdánilẹ́kọ̀ọ́ yìí, tọdún yìí ẹlẹ́ẹ̀kẹ́lò nìyẹn? ẹlẹ́ẹ̀kẹrin òun ni tọdún yìí. Ó túnmọ̀ sí pé bí ọdún mẹ́rin sẹ́yìn òun ni a ti ń gbé ètò yìí kalẹ̀. Gẹ́gẹ́ bá ṣe wá pè ní foundation lecture, kí ni àkórí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tòní àti pé kí ni àwọn ètò jẹ́ ní àwọn ètò tẹ́ là kalẹ̀ gọ́tẹ́ pé ní foundation week, ó tọ́ kí ṣe ètò ọjọ́ kan nìyẹn, kí ni àwọn àlàkalẹ̀ ètò tẹ́ là kalẹ̀ fún foundation tó fún ọdún tọdún yìí? Ẹ ṣé olóòtú, gẹ́gẹ́ bí alága kọmitì àwọn ètò tó wà nílẹ̀ tí a ṣe ara ẹ̀ náà ni ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí a ń ṣe lọ́wọ́ ẹ̀. So bákan náà ní èní a ti ṣe ètò ìrun jímọ̀ láti fi ṣe ayẹyẹ, láti fi sọ ayẹyẹ S.A. Foundation Week ti ọdún yìí. Bákan náà tó bá di Sunday tó máa jẹ́ àṣekágbá, so tí a máa fi mú ètò lecture yẹn wá, so máa wáyé ní Solar District College, group of college ní Fẹ́nu Rashid Foundation Secretariat, Solar District College premises, Solar District etop Abiola Way, Abẹ́òkúta. Ibẹ̀ ni ètò ẹ̀ máa ti wáyé. So àárọ̀gbọ̀n àwọn èèyàn wa, olólùfẹ́ wa, gbogbo àwọn tí a ti fìwé pè náà àti àwọn tó máa jàǹfààní àwọn nǹkan tí ẹgbẹ́ ìfẹ́ fi ta àwọn èèyàn lọ́rẹ gẹ́gẹ́ bí nǹkan àánú fún ti ọdún yìí, parọ̀ kí wọ́n pèsè síbẹ̀. Tó náà máa bẹ̀rẹ̀ ní dédé agogo 11 òwúrọ̀, kí Ọlọ́run bá kí ó gbà láàyè. Ẹ ṣeun bàbá wa alága, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ń ṣe lálàyé fún wa, ayẹyẹ S.A. Foundation gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọ̀sẹ̀ kan ni, so wọ́n ní ó ti bẹ̀rẹ̀ ní òní. Lára ètò wọn làkalẹ̀ òun náà ni èyí tí à ń gbọ́ lọ́wọ́ yìí, ìyẹn náà ni ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti tan ìmọ́lẹ̀ lórí nǹkan tá à ń pè ní foundation week. Nínú ètò náà ni ayẹyẹ pàtàkì ìrun jímọ̀ pàtàkì àkànṣe ìrun jímọ̀ èyí tí a ti ṣe lónìí nínú mọ́ṣáláṣí èyí tí ẹgbẹ́ wa Society of Muslim Professional Central Mosque ní Abiola Way l'Abẹ́òkúta tí wọ́n ti kí ìrun. So wọ́n tó bá tó wá díjọ́ Sunday, ìyẹn ni foundation week lecture gangan, ìjọ yẹn ni final program. Wọ́n wá ń fi àsìkò yìí wọ́n fi rọ gbogbo wa tí a ń gbọ́ wa láti péjú pésẹ̀ sí inú ọgbà ilé ẹ̀kọ́ Solar District Group of Schools èyí tí ó wà ní opposite Crown Royal Hotel l'Abiola Way ní ìlú Abẹ́òkúta. Wọ́n ní ètò ìbánisọ̀rọ̀ yìí ó máa bẹ̀rẹ̀ ní dédé aago 11. Kí ni àkọlé ìbánisọ̀rọ̀ wa tọdún yìí, àti pé ta ni ẹni tí ó ń bọ̀ wá bá sọ̀rọ̀, àwọn àlejò wo òun ni là ń retí nínú ètò ọdún yìí? Ẹ ṣé olóòtú, àkọlé ètò ẹ̀kọ́ tí a fẹ́ tó wà fún ètò tọdún yìí ni Nigeria inflation rate, bane of the common man. Òun ni àkọlé ti lecture ti ọdún yìí. Ìyẹn túmọ̀ sí pé bí àwọn nǹkan ṣe ń gbéwó lórí ní àwùjọ wa àti báwo ni àkóbá tó ń ṣe fún àwa ọmọ ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. So ẹni tó máa the guest lecturer àwọn ni Alhaji Abdulfatai Muhammad Buhari tí wọ́n jẹ́ àgbà imam ní Ogun State Pilgrim Welfare Board tí ní ìlú Abẹ́òkúta ń bí. So àwọn ló máa fún wa ní lecture ní ọjọ́ yẹn tá à ń sọ yìí, kí Ọlọ́run bá kí ó ṣe rọ̀ fún wa. Ní abẹ́ alága wa Alhaji
Abdulrafiu Odunaye àwọn ni alága ọjọ́ náà kí ọlọ́ba kí ó ṣe nírọ̀ fún gbogbo wa. tọ́ òun ni a ti gbọ́ yìí, yẹn ni pé àkórí ìbánisọ̀rọ̀ wa tọdún yìí òun náà pè ní Nigerian inflation rate, bane of the common man. Yẹn ni pé bí nǹkan ṣe ń gbówó lórí ní orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ètò ọrọ̀ ajé wa, àkóbá wo ló ṣe fún àwa tí a jẹ́ ọmọ ìlú. A rí pé gbogbo náà ni ọ̀rọ̀ yìí kàn. A ní láti mọ kí ni àkóbá tí ètò ọ̀wọ́n gógó ọjà tí ó fi ń ṣẹlẹ̀, àti pé kí ni nǹkan tó ń ṣe okùnfà inflation ọ̀wọ́n gógó ọjà nílùú wa yìí, kí sì ni ọ̀nà àbáyọ. Ọ̀rọ̀ yìí kàn mí, ó sì kàn ẹ̀yin náà. Ìdí ìdí gbogbo àti gbọ́dọ̀ gbìyànjú láti péjú pésẹ̀ síbi ètò náà. So a tún fi àsìkò yìí a fi ń kí bàbá wa tí wọ́n jẹ́ ṣíàmánu tọdún yìí tí wọ́n bá ṣe alága ètò náà, bàbá wa Alhaji Abdulrafiu Odunaye. Lára àwọn ní àlejò wa pàtàkì bàbá ọjọ́ náà. Nínú àlejò wa pàtàkì tàbí retí lọ́jọ́ náà ni màmá wa Alájà Alimi tí wọ́n jẹ́ alága obìnrin. Bẹ́ẹ̀ni abẹ́ẹ̀kọ́ ẹbá sọ orúkọ àwọn àlejò tó tún látàrí retí. Náà àlejò tàbí retí náà ni àwọn Alájà Alimi Mariam tó jẹ́ olùkọ́ àgbà tí wọ́n ti fi ẹ̀yìntì níléèwé tàwọn iṣẹ́ ìjọba, Mr. Adéjìmí principal ní Gateway Technical College ní Ìgbẹ̀sà, àwọn alájà wa Àtàndá tó jẹ́ mother of the day, àti àwọn iléèwé tí wọ́n máa jàǹfààní àwọn ẹ̀bùn tí ẹgbẹ́ yìí ní fún wọn. Now gẹ́gẹ́ bí a ṣe wá rí gbogbo àwọn ètò tẹ́lá kalẹ̀ yìí, ó túnmọ̀ sí pé èrò máa pọ̀ níbi tí a ti fẹ́ ṣe ayẹyẹ yìí. Ká sì wò wípé nínú nǹkan tí ìjọba tó máa ń tọ́ sí ń kìlọ̀ fún wa ń sìn, òun ni ètò nípa wàhálà COVID-19 tí ó wà ń ta. Gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀, ǹjẹ́ ètò wà ńlẹ̀ láti rí wípé a tẹ̀lé gbogbo àwọn ọ̀lànà èyí tí ìjọba tó ní kálàkalẹ̀ nípa kákóra jọ ju èèyàn 40 lọ? Bẹ́ẹ̀ ni tó ti wà ńlẹ̀. À ń fi àsìkò yìí lọ gbogbo ọmọ ìwà tó máa wá síbẹ̀ ìjọ ẹ̀ náà pé gẹ́gẹ́ bí bá ṣe mọ̀ pé bí tá bá ti ń pe àpèjọ bẹ́ẹ̀ yẹn tí ó bá ti tẹ́lẹ̀ tí ń pọ̀ gẹ́gẹ́ bí àwọn ìlànà tí ìjọba ti ṣe fún wa lórí ètò COVID-19. So a rọ̀ wá pé tá bá ń bọ̀ ká mú kíní ìbòmú wa dání, àwọn ètò tí wà nílẹ̀, àwọn nǹkan tí ẹ máa fi ṣanwọ́ gbogbo ẹ̀ náà ní àwa ìgbìmọ̀ kọ́mítì láti ṣe sílẹ̀. So ẹ jẹ́ kí gbogbo aka tẹ̀lé ìlànà tí àwọn ìjọba fi sílẹ̀ lórí ọ̀rọ̀ COVID-19. Tọ́ ẹ ṣeun. Kí a tó máa lọ lórí ètò yìí, torí pé Yorùbá sọ pé nǹkan tí ó bá ní ìbẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ ní òpin ni. So I want the chairman of this year's planning committee, for the benefit of our people who did not hear the Yoruba language, I want you to just summarize what we have been discussing since morning concerning 2020-2021 S. Rashid Foundation annual lecture. Bismillah. Thank you, Mr. Moderator. Concerning S. Rashid Foundation, what we have been saying so far is that S. Rashid Foundation was born out of the desire of the founder and the facilitator to give out to the people, the less privileged especially, from what Almighty Allah has blessed him. This he has been doing for so long, but in 2018 he decided to make it a foundation. So in collaboration with the Society of Muslim Professionals. So since then we have been holding this foundation annually. This is the 4th edition. So by the grace of God, this year we are holding the annual lecture week by 26th September 2021 at the Solar District ETOP along Abiola Way, opposite Crown Royal. So we are using this opportunity to invite our listener to the event. So may the Almighty Allah make it possible for us. Ẹ ṣeun bàbá wa. So ọ̀rọ̀ wípé Yorùbá ni wọ́n ń sọ mí ń gbọ́, wọ́n ti bá wa túmọ̀ ohun tó ń sọ fún wa ní èdè òyìnbó. So bàbá wa tí a gbà ní àlejò lónìí lórí ètò aṣákàláàrin, àwọn náà ni bàbá wa Alhaji Abdulhakeem Towolawi,
tí wọ́n jẹ́ alága ìgbìmọ̀ ayẹyẹ S.A. Rasheed Annual Foundation Lecture. So abẹ́ ọlọ́run ọba ọjọ́ tí ẹ dá sójú ọ̀nà náà ọlọ́run bá kó jẹ́ kí ọjọ́ náà kókò bá ẹnìkọ̀ọ̀kan wá láyé. Gbogbo àwọn tí a ń retí tàbí fìwé pé ọlọ́run bá aṣọ wọn dé láyọ̀ àtàláfíà. Àwọn tó ń bọ̀ wá bá náà ọlọ́run fi ṣe ẹ̀ṣọ́ ẹnìkọ̀ọ̀kan náà. Títà tó máa pàdé ní orí ètò yìí ní ọjọ́ mẹ́jọ, èmi ọmọ ìyá yín tí mò ń délédé olóòtú ètò yìí Alhaji wa Yusuf Sani Arẹwà, orúkọ tèmi náà ni Abdulwasi Abubakar Madan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Happy with the children's performance in the studies. How do you mean? They can't spell simple words or even speak good English. I have spent a lot in their present school. Really? What do you plan to do? I think I need to change the school immediately. You want to change their school. Why not bring them to Solar Distinct Group of School? Solar Distinct Group of Schools. Where is that? Education is the best legacy. Education is the key to success. Education is power. The city of Abeokuta, introducing Solar Distinct Group of Schools. The citadel of knowledge with the aim of making students legends are empowering them with the key to success. We have conducive classrooms, standard science laboratory, modern boarding facilities, and many more. Solar Distinct College is opposite Crown Royal Hotel, Abiolawi, Abeokuta, Ogun State. Telephone numbers are 080-343-86383 or 080-644-74033. Solar Distinct College, the school with distinction. سبحانك اللهم وبحمدك وتعالى اسمك ولا إله غيرك وتعالى اسمك ولا إله غيرك سبحانك رب العزة عما يصفون بصفاته وتعالى جلاله الله جل جلاله سبحانك رب العزة عما يصفون بصفاته